àyè wà bá ti dúró lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́. سبحان الله عما يشركون لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله سبحان الله سبحان الله الله أكبر الله أكبر الله أكبر سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر ní ìlú Ìgànnà iná ni eléyìí tí ẹ ń wò yìí iná ló ti ṣẹlẹ̀ láì jẹ́ pé ẹnìkankan finá sí ìdí rẹ̀ akẹ́jí iná ládé bá iná ní ara rẹ̀ báyìí tí sì ń jó igi tútù ni ẹnìkankan ọ̀dá náà sí rárá igi tútù ni ẹnìkankan ọ̀dá iná sí rárá ají náà la kàn bá iná ní ara rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ni máa jò báyìí láti inú rẹ̀ náà ni iná ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́yọ pẹ̀lú bí ẹ ṣe ń wò yìí ewé ni ẹ ń wò ní orí rẹ̀ yóò kẹ́ lè mọ̀ pé igi tútù ni nílùú Ìgànnà iná ni eléyìí ti ṣẹlẹ̀ ní agbègbè Ayídé títóbi fún Ọlọ́run ọba o ọba tí ò sí irú ẹ̀ láyé tá a sì ní rí irú ẹ̀ títí tí ayé ò fi parẹ́ títóbi Ọlọ́run náà Allahu akbar Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illallah wala hawla wala quwwata illa billah aliyil azim subhanallah amma yushrikun subhanallah amma yushrikun subhanallah amma yushrikun bí ẹ ṣe ń wò yìí ewé tí ń bẹ lórí rẹ̀ kò jóná rárá o ewé tí ń bẹ lórí rẹ̀ kò jóná rárá o títóbi fún Ọlọ́run òun ni gbogbo àwọn èèyàn tí wọ́n dúró yìí òun náà ni wọ́n ń pè wò títóbi fún Ọlọ́run títóbi fún Ọlọ́run títóbi fún Ọlọ́run títóbi fún Ọlọ́run títóbi fún Ọlọ́run